Oba Sulaimon Adebowale Adesina of Odomola in Epe holds a prestigious chieftaincy conferment ceremony, bestowing honor and responsibilities to deserving individuals in the community. Join us as we bring the coverage of this event. I am Lydia Ajayi, reporting for Echo Odd Blog. In the heart of Odomola Kingdom, amidst the whisper of history and the echoes of tradition, a significant event unfolds. The Omola of Odomola is Royal Majesty Oba Adesina Sulaimon Adebowale grace the occasion to confer the esteemed chieftaincy title of Olorija upon deserving individuals within the community. I want to go to the house.
Appointed as the head of respective porters, stand before the king with humility and gratitude, ready to embrace the responsibilities bestowed upon them. Kabesi, Adarun, Asanwe, Ebatise,
Adesina, Adebowale, Oba nile, ile mititi, Oba ojijifi, Oba kuba, lo fi se ruwa ri kabesi, ore mo ruwa gare, bo ba se sile ma yo o, sile ma yo o, awon ra de an da mo o, ra da mo o, ra mo o, awon ya mo roba, mo ko je na je na wa, se ma ku ko bu wa, o gba ma ri ke ba mo ro ke ba gba, ko ba so kabesi, sinu ra ma du o, ayo ma kan, Community witnessed the investiture of Chief Olubu, Chief Lawa Ahmed Kindi, Chief Bariu Adejobi, Chief Alahaji Mogadi Ogidi, and Chief Okewo Akin as Oluritons of their respective quarters. With blessings bestowed and responsibility embraced, the Oluritons embark on their journey of service to the community, upholding the legacy of the Odomola Kingdom with unwavering dedication and pride. Thank you.
Thank you.
Echoes of tradition and the promise of a new dawn, the installation of Oluri tunes stand as a testament to the unwavering spirit of Odomola Kingdom, a spirit rooted in unity, tradition, and the timeless values of leadership and service. Oye ti Angele ni ni oye awon Oluri tun adugbo. So Oluri tun yen ni laughing yen ni nkan be ti ma fin se awon olori quarters kokon ohun lo awon olori tun la nje leni ade nje oye eleku ade tun je oye odi oba
of Odomola. So o ya adugbo ni so won la nje leni imoran ti mo fun fe fun won ni pe gege bi oye ti won je leni awon lo nse oju adugbo kankan adugbo ton de nse yen adugbo ti won se yen ma fe ki won se o ton be tori gbogbo be na ko loju oba maka tori kon le ba soju mi na ni mo se fi won si quarters kankan lati le wa ma fun mi ni abo so kon soju awon ekun adugbo won. So kon soto kon de je good example fun won ni adugbo kon de ma je gbogbo gba kon ma je eye awoko serere fun awon eyan to wa ni adugbo won emo won mi ni fun won mo lo ni pe kon to bo ma fi iwa to da iwa rele ni ka jo ma lo ka ma fi omo eyan so omo eyan gbogbo ala mo pe ko si kan to daju pe keyan se omoluabi omoluabi le mi gba pe o se kokoju olohun baba mi to bo fun won ni pe kini ati mo sokan gege bi oro oba mo jo oba ni ilu Odomola mi o le da se awon na lo ma gbe mi ni aruge ajo ma jo fi mo sokan ni ajo ma so wopo ki ilu yi ba le tesi iwaju in fact ilu mi dun repete o rawe eyan mi legbe mi to so round mi jage mi ba se dada ni royo yi ko le to si mi bo mo se dada mo ko ye mora inu mi de dun won lojo eni ta se yi be pon fun mi 2 million e mo dupe fo olohun 1 million a ti se ti pe ele ta ko se ka ko gba certificate ni a ti se ti pe 2004 la ti se mo le ge bi ase kabesi mo fe fun ani opa se kabesi wa ọlọgbọn olóyè ni ó dẹ̀ ṣe dada fún wa jẹ́ pé bòmí ni nǹkan tá ṣe lé ní owó ńlá la ma ná òun fúnra tún náwó àpò ara ẹ̀ ǹjẹ́ àdúdúkọ fọlọ́run ọlọ́run bẹ lódùmọ̀lẹ̀ kó pẹ́ lórí oyè o ká má wá sí o àwọn tó ń gbé èèyàn kan má ti gbé o bẹ́ẹ̀ ni ó fọmọdé jẹ adẹ́fà gbà lóo àwọn ọlọ́kọ̀ àtàwọn pàṣẹ pàrọ̀ dẹ̀ nìkẹ́ àwa náà à ń gbádùn ẹ̀ à ń pọ́n lé bó ṣe jẹ́ nìyẹn. As the chieftaincy confinement draws to a close, Oba Adesina Adebowale Sulaimon's legacy of recognition shines bright, enriching the fabric of Odomola in Ekpe with newfound hope and leadership. Thank you for joining us on today's episode. Join us next time for another exciting event. I am Lydia Ajayi, reporting for Eko Odgog.